àgbáyé ni Sheikh Adam emejeji sọ̀kalẹ̀ nu à ń gbọ́ wípé wọ́n lẹ́nu kan ní Sheikh Adam àbá ilẹ̀ Yorùbá ni wípé ọlá Sheikh Adam ojú ilẹ̀ Yorùbá lọ. náà ntí Yorùbá sì mà àbí tẹ̀yìn bá mà á torí pé ntẹ́lómi mà tí ó lò lọ́lọ́run fi ní fàdà kiri fa iná dìkìrà. tàǹfà mùmínì. ṣebí mùmínì náà ní tẹ́lẹ̀ àmọ́ ní ìmánì tí ń bẹ lọ́wọ́ rẹ ní ìmísì yù sí ẹ̀ ọlọ́run wá ní ẹran alẹ́ tí wípé mọ́mí yù sí ìmánì ni o lórí tí mo gbélé ọlọ́wọ́ tóbi tí ń bẹ wájú rẹ tóbi bí Sheikh Adam bá ń bẹ wájú wa ó tóbi tó báyìí tí sì ń bẹ wájú gbogbo ayé tó tóbi tó báyìí kí ẹ̀rọ tó wá lè sọ jáde wípé kò jùlẹ̀ Yorùbá lọ ibi tẹ́ ti mà ní wípé irú ẹni ó wí bẹ́ẹ̀ ṣàbòsí fún Sheikh Adam. àkọ́kọ́ ń bẹ̀ ni wípé bàbá jáde ńlọrin ọwọ́ kú ńlọrin ọlọ Ìbàdàn wọ́n kú ńbàdàn wọ́n bọ́ sí Èkó wọ́n tún kú òlẹ́kọ̀ọ́ wọ́n bọ́ sí Abẹ́òkúta wọ́n lè dálé kéwúlẹ̀ lábẹ́òkúta wọ́n tún wá padà sí Agége láti wá jòkó mẹ́rin. bàbá wa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ogójì ọdún Sheikh Adam fi ṣiṣẹ́ tó di gbogbo àgbà ńlá ayé lónìí ogójì ọdún náà wọ́n ṣe tí wọ́n gbélé kéwú kalẹ̀ nkógójì ọdún tí mọ́tàkàsì ń ṣe ogójì ọdún anifásírì rẹ̀ bàbá sì ń dágbére kún wípé èyí tí mo ṣe yìí náà tó. ẹni ó ṣiṣẹ́ ti rí pèsè òun ti di àgbáyé ni kó tó sọ fọ́lọ́ kó tó báyìí. bàbá ṣe lamahatul balur fi mashahiri ulama Ìlọrin gbogbo ará Ìlọrin tí ń jẹ́ àfa Ìlọrin ká àwọn èèyàn sọ wọ́ọ̀lẹ̀ fún pélé yìí ó ju wa lọ. Inshallah. bàbá bọ́ síbẹ̀ àwọn bọ́ sílẹ̀ Yorùbá wọ́n ṣe Nàsímù Sọba gbogbo àfa ilẹ̀ Yorùbá gbogbo wọn kà á wọn lélẹ̀ yìí ju ti wa lọ wọ́n sọ wọ́ọ̀lẹ̀. Inshallah. wọ́n fòkú ọ̀nbẹ wọ́n ṣe wá sí alìsílámù fi Nàìjíríà wà Sheikh Usman bunu Fodio Al-Fulani ibẹ̀ ń ní bàbá tí wá jẹ lọ. amasalaye bẹ́ẹ̀ ni tó ń ṣe Adam àfa ilẹ̀ Yorùbá nìkan ni kọ́kàn gbọ́ yẹn wọn náà ní bàbá tí wá jẹ lọ́nu ní Malam Nasiru Kabara tọ́jà àfa Haúsá tó yẹ pé ńgbà náà òun là àfa àgbà gbogbo ohun tí ń jẹ́ràn Haúsá ńgbà náà Sheikh Adam ń jẹ́ àfa àgbà gbogbo ohun tí ń jẹ́lẹ̀ Yorùbá nígbà náà Malam Nasiru Kabara lọ́wọ́ sọ̀rẹ́ndà níbo ti sọ̀rẹ́ndà ní gbogbo ohun tí ń jẹ́ Haúsá àríwá gbogbo wọn sọ̀rẹ́ndà ikọ̀ ti Sheikh Adam bọ̀ wá alhasakatu labakọ alalimahi alawusa'i àfa ńláńlá ẹ̀wọ̀n tó fi ròyìn Sheikh Adam ọ̀ọ́ni tíra yìí kìtàbùn قضى به مؤلفه الدين الذي على رقاب علماء نيجيريا قديما وحديثا. ó ní tíra yóò ní gbèsè tí gbogbo àfa Nàìjíríà jẹ. eléyìí ni ẹ máa fi gbèsè. ó ní gbèsè tí gbogbo àfa Nàìjíríà tí wọ́n jẹ Usman bunu Fodio ní sẹ́ńtúrì kan Usman bunu Fodio kú ní 1817. wọ́n sì bí Sheikh Adam 1917 láàrin sẹ́ńtúrì kan tí ń bẹ láàrin wọn ni kí Sheikh Adam ó tó dé ní àwọn Lárúbáwá ni wọ́n gbà pé Usman bunu Fodio ọlọ́mọ kéwù Muhammad Abdul Wahhab ti Maka ni ti Najid wọ́n níbẹ̀ ni Usman ti kéwù gbogbo Haúsá sì gbà bẹ̀ lóòótọ́ gbogbo Lárúbáwá náà gbà bẹ̀ wọ́n ti kọ́ ọ́ lẹ̀ kalẹ̀ ńbẹ̀ láàrin 100 ọdún kí Sheikh Adam ó tó dé. tí Adam adélé àárín 100 ọdún kọ sáàfà kan tó lè sọ wípé ntí wọn kọ́ ọ́ lẹ́nu kò rí bẹ́ẹ̀ ẹnìkan ò rí dànù wọn àrí dìbò. nígbà wo lánàá Sheikh Adam wá dé ní 1917 wọ́n ẹsẹ̀ wá dàgbà bàbá ẹsẹ̀ wá kéwú gbà wá kéwú tán ni wọ́n nájú tó ń tí wọ́n fi ṣe àbòsí fún Usman bunu Fodio tí gbogbo ọmọ Haúsá bí wọ́n ti jẹ́ àfà tó wọ́n láwọn làfà wa wọn ò rí yanjú wọ́n ti wà nínú muskila tó wọ̀ rẹ́ni tí ó tu wọn lẹ̀ nígbà tí Adamu dé ni Sheikh Adamu ṣẹ̀ṣẹ̀ wá tu wọn lẹ̀ bàbá wa tu wọn lẹ̀ pẹ̀lú ẹ̀rí wípé àkọ́kọ́ ni pé ṣé Usman náà lọ Mákà rárá tó fi kú dépò tí ó pàdé Abdul Wahhab kò sẹ́ni onírú ẹ̀rí òun Sheikh Adamu lórí bàbá ni mo sì fi hàn wọ́n ni kìí sọ̀rọ̀ kí mo kà sọ lérí mo fi hàn wọ́n pọ̀ rèé báwọn Lárúbáwá ẹlẹ́ẹ̀kejì ni wípé ńgbà tí Usman ó fi ìgbà tí Abdul Wahhab tí mọ́sáàbí rẹ̀ tí ó fi wọnú Mákà wá torí kọ̀ ráyè wọnú Mákà Najid náà lọ́wọ́ ìgbà tí ìwọnú Mákà wá
ṣé Usman ò ti kú àbá wípé bóyá ń gbà wọn lọ hajj ni wọ́n pàdé ara wọn bàbá náà ń gbà mo fi hàn wọn lápá gbogbo wọn bọ ní Nasiru Kabara wa ní gbèsè tí gbogbo àfa Nàìjíríà jẹ Usman inú wàhálà tí ustad Usman sí táwọn alábáwájú sí tó yẹ ká yọ kù mẹ́ta rí yọ ẹni yìí lọ́ba wa yọ yíyọ tí Sheikh Adam wa yọ ń jọ náà alìsílámù fi Nàìjíríà àwọn lọ́wọ́ gbé wọn international level ni wọ́n fi di alimu ní alamiyu so wọ́n ti wá kúrò ní alimu ní Ìlọríyù wọ́n kúrò ní alimu ní Yorùbáwíyù wọ́n kúrò ní alimu Nàìjíríyù wọ́n kúrò ní alimu ní Afirikiyu bàbá wa di alimu ní alamiyu kí wọ́n tó wá kú ni wọ́n ti mọ̀ pé àwọn ti wọ international level ìgbà yẹn wá wọ international level àwọn ká tó wá dárú ẹni bẹ́ẹ̀ padà wípé kò ju ilẹ̀ Yorùbá lọ ẹni ó wí bẹ́ẹ̀ yóò rojú ẹ̀ ọba déwájú Ọlọ́run fún wa ti ṣe Ádámù bá pàdé wọ́n jọ̀rọ̀ ó sì dáhùn kírèdì yẹn báyìí. so báwọn yẹn bá wọn wò wípé bóyá bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí àwọn máa wá sọ wípé kò rí bẹ́ẹ̀ o alami ni Sheikh Adam torí pé àwọn Lárúbáwá kẹ́ ń sọ ń jọ wọn miawi inú àwọn Lárúbáwá tó sọ̀rọ̀ ìwọ̀n pé Sheikh Adam ní araftu min kalamisihi wa araftu min muwallafatihi. Ọlọ́run oníṣẹ́ Adama nígbà tí ń ròyìn bàbá tí ń ròyìn wọn àwọn èèyàn wọn wípé wá ẹsẹ ṣé wọn àti Sheikh Adama ó ní wallahi òun ò rí wọn rí Ọlọ́run mà wọn látara àwọn ọmọ akéwu wọn tí wọn ti yà àjẹnú mímọ́ òun sì mà wọn bí mu alabatu àwọn kíra tí wọn ṣe tọdọdọ àwọn Ọlọ́run bí Egypt bá ti wá gbà wípé àfa lè yàn Egypt náà wọn ti máa ń pèèyàn láàfà gbogbo ayé Egypt bá ti wá gbà pa àfa lè yàn ó ń tọ́ wọn ti dàáfà gbogbo ayé tọ́lẹ̀ nìkan ò lè mú tó jẹ́ aṣọ yẹn nìkan ò lè mú ihun wọn lóun fẹ́ fẹ́ ihun kó wa gbogbo wípé ẹ̀hẹ́n ebi náà iná wọn sọ wípé á dà padà báwọn tí wọ́n bá fẹ́ gbà ihun tí wọ́n bá fẹ́ mú. ká sì fi Sheikh Adam kọ́ra náà Sheikh Ibrahim Niyass òye tèmi tí mo rí mbẹ́ Sheikh Ibrahim Niyass ti tóbi àfa ayé lòun náà Sheikh Adam náà àfa ayé lòun náà àwọn méjèèjì wọn ẹnìkan ò lè tú ọ̀rọ̀ wọn ìtàbí nítorí pé Sheikh Ibrahim lo 75 years láyé Sheikh Adam náà lo 75 years. Sheikh Ibrahim wá ṣe tírà 75 Sheikh Adam ṣe tírà tó lé 100. Ó ti yé ẹlẹ́kẹ̀ẹ́ta ni pé njọ́ Sheikh Ibrahim wá kú ìlú òyìnbó ló kú sí London ibẹ̀ náà Sheikh Adam náà sì kú sí. So èyí wọn ni ò jẹ́ nìkan lè máa sọ wípé ẹnìkan ló ju ẹnìkan lọ́nu wọn. Nítorí wípé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbà àfa làwọn méjèèjì. Àwọn ń jẹ́ àfa gbà ní Senegal Sheikh Adam ń jẹ́ àfa gbà ní Nàìjíríà ẹni Ọlọ́run sì làwọn méjèèjì àmọ́ aspect tó ń kálukú ń tìrìtì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Báwo la ṣe lè gbé aspect méjì tí ò jọra wọn a ṣe gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Sheikh Ibrahim Niyass òun dìlì pẹ̀lú tarbiyatun nufus ẹ̀mí lòun ń bá lọ Sheikh Adam ń dìlì pẹ̀lú òkúl. Ṣẹ́ẹ̀sì máa wí pé bí làákàyè ọ̀bá yẹn dúkọ́ yanrantí ìrìn màbí ó ti fọ ẹ̀mí. Báwọn bàbá wa Sheikh Jaqmal àwọn ọba ń wọ̀ sí á wọ́n ti máa sọ ọ́ fún wa wípé ẹ̀mí làákàyè ní ọ̀kọ̀ọ̀kọ̀ jiná lọ́dọ̀ àwọn bàbá wa Yusufi ni wọ́n Kọ̀dìríyà ni wọ́n àmọ́ wọ́n gbé ọlá fún tàlímù ju tàzọ́wùfù lọ lọ́dọ̀ mà wípé ntí àwọn bàbá tó bí àwọn gbélé àwọn lọ́wọ́ gbogbo ìtàn bí wọ́n ṣe dó Sufi wọ́n ṣe di Kàdìríyà wọ́n sọ nílé àgbàdìgídó Sheikh Adam náà ni Sufi ni mí àmọ́ akọ máa ń kéwú kódà bàbá sọ kóbi tó ti gbọ́wọ́ bàbá ni àmọ́ akọ máa ń kéwú òjé ráyè àti ìjòkó rẹ̀ Sheikh Ibrahim ráyè àti ìjòkó rẹ̀ làzọ́wọ́wọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ Sheikh Adam náà bá jòkó Sufi bí Sheikh Ibrahim ṣe lé àwọn mùrídìí lọ rẹpẹtẹ tí wọ́n gbá díá lónìí bẹ́ẹ̀ ni ọlá pé tí ò jẹ́ kí amáyé Sheikh Adam ní wípé àwọn èèyàn kì í sábà amáyé ojú ọ̀nà kéwú ojú ọ̀nà tàzọ́wọ́fù ni àwọn èèyàn máa yè púpọ̀. Gbogbo àwọn tó sì kéwú tájá mùrídìí Sheikh Ibrahim Niyass ojú ọ̀nà tàṣàwùfù nìkan náà ni wọ́n lọ torí tí Sheikh Ibrahim dájú wọn kọ́nu. Kódà gbogbo àwọn ọmọ kéwú wọn tó kéwú lọ́dọ̀ rẹ̀ bí wọ́n ti ń kéwú ní fi tàṣàwùfù hàn wá Sheikh Adam lóhùn ò ní ṣe bẹ́ẹ̀. Torí pé Sheikh Ibrahim nú àwọn ọmọ kéwú rẹ̀ Tijani àbẹ́nu wa Kadiri àbẹ́nu wa Shazili àbẹ́nu wa Ikhlasi àtúbẹ́nu wa lẹ́yìn tó tún dé gbẹ̀yìn. Sheikh Adam wa ní ń gbọ́ wá rí bá wọn. Èmi wàá ní sọ pé Kàdìríà ní màá bá lọ kí n má wàá gba ogún ológun lé bàbá wọn kí ní kọ́ ọmọ ọlọ́mọ tí ń jẹ́ Tìjání ọmọ wa sí àwọn ọ̀dà ẹjẹ́ mi ọ̀jẹ̀ kí n fẹ́ kan jòkó
kémi wọn máa kọ́ yín bí ẹ ti mọ̀ntẹ́ǹsì bí bá ti wá kọ́ wọn mímọ̀ tán èyí tó bá wọn kálukú kọ́ máa lọ lè ṣe tí wọ́n bá ṣe ń lé wọn bí wọ́n bá sì fẹ́ ṣe tí wọ́n ṣe ń lé yín tó bá tún rí ọ̀nà míì yàtọ̀ fún yín ohun tí ọ̀sán fi rìn sí lọ́wọ́ òun ló bí tó fi jásí pé inú ọmọ kéwu Sheikh Adama Kadiri àbẹ̀mẹ̀ inú ọmọ kéwu Sheikh Adama Tijani àbẹ̀mẹ̀ inú ọmọ kéwu Sheikh Adama Sunni bẹ̀mẹ̀ Salafi àbẹ̀mẹ̀ Dabuliki bẹ̀mẹ̀ kò sí ìran tí ò sí bẹ̀ lọ́dọ̀ Sheikh Ibrahim ẹnu tọ̀ríkà Tijaniya nìkan gbogbo àwọn ọmọ kéwu ti ọ lọ ibùdó tó jẹ́ Ibrahimiya tí tó ń jẹ́ tiwọn ẹ̀dá kún bó wọn la ṣe fẹ́ fi àwọn méjèèjì wọn ká máa wá ní ta ń jura wọn lọ ìdí máa béèrè pé ta ń jura wọn náà méjì wọn kí ni wọn ò bọ́ tó. eléyìí ni ọ̀rọ̀ fún àwọn.